awon iwa kan be to se pe ni ti a ba ti ba awon iwa won yi lara omo eniyan a gba pe oni tohun yen adamo ti olohun ba da mu awo eniyan lo nbe lara eniyan olohun si da adamo yi mo wa lara o si nife si adamo yi pelu ki awo eniyan ki a le ma be ni aworan to da anabi ike olohun ba ati ola re ko ma ba o to ba ye wi pe awon nkan marun kan be o awon nkan marun won yi ninu adamo ti olohun damo awo eniyan lo wa ninu ipinle se wa ni olohun si nife si awon adamo to damo wa yi lara yi o nife si alakoko ohun na ni dida be fun omo tutun ta ba bi ka da be fun elekeji ohun ni ki a ma mu irun abe wa kuo ka ma mu kuo a le mu kuo pelu abe tabi awon nkan gbaloje ta fi mu irun abe kuo ka ma mu kuo lori kori eleketa ohun na ni ki a ma ge awon ikanna wa elekerin ohun na ni ki a ma mu awon irun abi awa ka ma mu kuo ka fa kuo tabi ka tu kuo elekarun ohun na ni ki a ma fa irin mu tabi ka ge kuo ka ge kuo dada awon adamo marun yi ohun la ti kai alakoko tin se idabe fun omo oran eyan ni o fun omo okunrin ta ba bi ito si wa nu sunna to daju ohun na ni ki o ma je ijo keje ti a ba bi omo ohun ni ki a dabe fun tori eleyi lo ma je fi je ki abe na ko tete jina o de ma je ki omo na se kini ko wa ni aworan to da ko si dagba dada irin imu gige abi ka fa irin imu kuo gige irin imu ta wi o ma je ki omo eniyan ko rewa si o si tun ma bi imo to to fun omo eniyan tori awon idoti o le sa si abe awon irin imu yen bakan na yo je ki awa onigbagbo ododo ka yato si awon kefiri tori awon kefiri ni won kin saba mu irin imu ipo ima gi awon ikanna wa gige o ma nsokunfa ti gbogbo awon idoti to sa si abe ekanna yi to ma mu gbogbo awon idoti yen kuo taba ti ge ekanna wa gbogbo idoti yan yo sise kini yo kuo nbe ima fa irun abia fifa irun abia kuo gbogbo awon orun to le wa nbe abi gbogbo awon idoti to sa sibe parapata gbogbo e parapata ni yo kuo nbe taba ti se kini ti a ba ti mu irun abia na kuo tabi ta fa kuo leyin awon marun ta ka yi awon marun kan na tu wa awon nkan marun mi na tu wa to se pe ni ninu adamo ti olohun oba to da mawo eniyan ni ba se gba wa latodo anabi ke olohun atodo olohun ko ma ba kini awon nkan na ohun na ni dida irungbon si ikeji ohun na ni ima je pako eleketa ohun ni ki ma ki ma fi omi simu ikerin ohun ni ki a ma fi omi yo enu wa dada ikarun ohun na ni ki a ma fo awon koko to wa ni eyin awon omo ni ka wa dada yala wa aisha ike olohun iyonu olohun ba ko ma ba o so ba ye wi pe o gba wa latati anabi pe anabi ike olohun ati olohun ko ma ba o so ba ye wi pe awon nkan mewa kan be ninu adamo lo wa adamo to olohun da ma wa eniyan alakoko ohun ni ki a ma ge irin imu wa elekeji ohun ni ki a ma da irungbon si eleketa ohun ni ki a ma je pako elekerin ohun ni ki a ma fi fa ohun omi simu elekarun ohun na ni ki a ma ge awon ikanna wa elekefa ohun na ni kini awon koko to wa leyin omo ni ka wa ki a ma fo dada elekeji ohun na ni ki a ma mu irun abi awa kuo ka ma fa kuo elekejo irun abe wa ka ma mu kuo lore kore elekesan ohun na ni ki a ma fi omi tamba dada elekewa ohun na ni ki a ma fi omi yo enu wa dada ike olohun olohun ko ma mu ba annabi wa muhammad.